mo délé àárọ̀ wọn ló lórí alágbẹ̀dẹ ò sí mọ́ omi ń bọ́ lójú ọmọ alárọ̀. ìyá máa pọ́ra àjò àìtètè dé ọmọ alárọ̀ ń dami àrò lójú pòròpòrò. kìnìún kọ́ dẹ mọ́jú ọba gbẹ́jẹ́ ẹranko lórí ọdẹ ìgbẹ́fàyà ọba aládé jáde láyé ojú ro ni èèyàn pàtàkì láyé ṣe bẹ́ẹ̀ wọlé sùn. àṣé àjò láyé ìjọ abáṣe láyé bùsí ọ̀run nílé kó wá. nítòótọ́ sẹ́gẹ̀ ọ̀mẹ́ni ọba òjò parapara ọ̀mẹ́ni ọ̀wọ̀ láyé ikú ọ̀kúkú mẹ́ni àbámọ̀ pa. tó bá ṣe pé ikú mọ̀ èèyàn pàtàkì kí ni ikú ìbá wá délé èlí tó wáyé torílé ayé ṣe ìlú mọ̀ọ́ká ọba tó lòpò náà rántó. bẹ́ẹ̀ bá tètè gbàgbé bẹ́ẹ̀ náà ló mú adéyẹmí ọba ọ̀yọ́ láàfin lọ. ìgbà oge fọ́ ìgbà oge ya adéyẹmí wàjà kò dé mọ́ ikú pọba lámídì. ikú tó pa ọlọ́lá ló máyé doríkodò bí ipẹ́ nìkìn òkú láyé rí. àgbàgbé pé ẹkú rọjú ni ó padà kẹ́yìn ẹkú ewu ọmọ gbogbo. bó ti wù ká pẹ́lẹ́ ayé yìí tó àákúkú pẹ́ lọ́rùn jù bẹ́ẹ̀ lọ. ìwà pẹ̀lú ẹ̀sìn ní bánidé olè níjọ́ tí ọlọ́jọ́ bá dé. abọ́bakú tí wọ́n sin mọ́ba ilẹ̀ ni ó fi jẹ gẹ́gẹ́ bó ti mọ́ba jẹ ọ̀run ó dáa.